torí pé lẹ máa ń ṣe gbogbo àwọn àgbààgbà tí mo rí ẹjẹ kan nù wọn èpè ní kula. èmi ń ṣe èpè. sẹ́ẹ̀sẹ̀ ẹ tún ṣe káwọn ayé lè mọ̀ torí mo mọ̀ pé fipamọ́ ni wàwà bóbi mọ́lẹ̀ ọ̀fọ̀ wàwà bóbi mọ́lẹ̀. ń lè mí. sẹ́yìn ìwà yóò rù ẹja wọn bá lọ yóò rù ká tó pò ń bì ẹ rí wọn ní ìsìn ẹ máa wò wọn ṣe pé. sórí ẹ pé. ẹ má yí ẹ sọ jálẹ̀ ẹ sọ jálẹ̀. so mọ nǹkan tó ń ṣe ṣá. mo mọ nǹkan tí mò ń ṣe. are you sensible. àwa díẹ̀ o aláìntẹ́ sọ ní èsì ó sì fẹ́ ọkọ̀ gànà jẹ ibi tí mo dúró sí gan mẹ́ èèmọ̀ ń tóbi pa bàbá sukùn wọlé lọ́nà. sukùn bàbá rẹ lórí tábẹ́rẹ̀ pọ̀nà. báyé jẹ́ ni àbáwọn àgbàlagbà. sẹ́rí ìlọ́dọ̀ ọba yé jẹ́ o ìlọ́dọ̀ ọba yé jẹ́ but ẹ̀yin àgbàlagbà iná ẹ̀yin lẹ́ ń fà lọ́nà wo. ẹ̀kọ́ sẹ́rí wọ́n ní kinní kan ilé ni àti kẹsàn-án òde sẹ́rí àwọn ọmọ tí ń yàyàkuyà yẹn àwọn àgbàlagbà. bí irú rẹ tọ yàyàkuyà yìí. èmi ò yàyàkuyà mò ń jẹ́ ọmọ tí ń lọ ni. torí tẹ́ ń ṣe ń tẹ́ bá lọ sẹ́ńtà tí wọ́n wá yá yín gbà tí ẹrù wò yóò yí kọ́ yín ni. ní tẹ́ ń ṣe tẹ́fẹ̀ bá yàn sọ̀rọ̀ tẹ́ mọ̀ sọ̀rọ̀ jọ́sẹ̀ ní àgbẹ̀ f2b ẹ mọ̀ wá ní mi o ẹ kà jẹ́ ń dákẹ́ náà. ẹ̀ ń tà ń sọ lọ ẹ̀jọ̀ ń tà ń sọ lọ àwa là ń bàjẹ́ ní abẹ́yìn. ẹ̀yin lẹ́ ń bàjẹ́ àwa là ń mọ́lé. àwọn ń bàjẹ́. tẹ́ bá ti change àwọn attitude yẹn tẹ́ bá ti change ojú tẹ́ fi máa wo nǹkan bí àwọn elébo ti máa ń pè perspective tẹ́ bá ti change ẹ̀ rí changes. pẹ̀lú ẹ̀yin ọmọ eke. pẹ̀lú àwọn ọmọ eke. irú èmi náà sìn ṣe mọ̀ pé ọmọ ọlọ́ọ̀ ni mi jẹ́jẹ́ mo máa lọ. èmi sì búyàn ẹ̀yin lẹ́kọ̀ọ́ ní tí mo fi sọ̀rọ̀ lónìí ẹ ti múnú bí mi gan-an bọ́ mo sì ń bọ̀ wá fún yín ni díẹ̀ ni ta ni mo sì. òun mú gbó òun sọ̀rọ̀ ẹ̀yìn òun ṣòfófó òun fẹ́wọ́ òun jalè òun búyàn òun ṣèké òun jalè ń lè bọ́ tẹ lẹ́yìn with this age pẹ̀lú ọjọ́ orí sọ́wọ́ náà ló lékì o tún lo fóònù lòkulò nítorí ẹ̀kọ́ tẹ́ḿbẹ̀ ló ti mọ gbogbo ẹ̀ ló ti mọ̀ tán. mo fi ṣe ẹ látàn mo fi ṣe kíni. ebe yín ni mo fi ṣe kíni ebe yín ọ̀dọ́ náà níbi tó ọmọ ni. ntẹ́mi mọ̀. ìwà bíi 19 lọ́wọ́ rẹ nìkan sáwọn àwa la kọ́ lẹ́yìn. sáré 19 tí mo kó o tábà ní àyẹ̀wò tábà ní agbé lọ́dọ̀ tiyín 99 ni lọ́dọ̀ tiyín ṣùgbọ́n mi ò pé mo ń gbọ́rọ̀ ọlọ́run lọ́tún lọ́sí mo ń bá mi sọ̀rọ̀ mo já sí kílẹ̀ pé ní ìsìn 17 àbí. orí ẹ lè pè bọ́ọ̀ ọmọ kántébù. first class ni. nípa kíni ìwà tí ọ̀dà. inú ìwà burúkú. ọ̀dà o ò lè gbé bòmí ju ilẹ̀ Ìbàdàn o ò lè gbé lómi ju ìlú Ìlọ. kò síbi tí ń lè gbé. a ò lè gbé kankan ọba gbèlú àwọn ilé wọn jọ fani. sẹ́lù wọn nígbà bá débẹ̀ náà. débẹ̀ ń sólù. jájọ lọ. káàbọ̀. já tó àwáyé. orin ọ̀dà.